kú dédé ohun aago sọ ẹ̀yin èèyàn wa. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Jẹun ìlera lètò. Olùdarí oúnjẹ àti ìṣaralóore yín náà ló ń kí yín tìlera tìlera. Kára ó lè o. Àkòrí wa fún tòní ni àwọn ohun tí a lè jẹ tàbí fi kún oúnjẹ fún ìṣedéédéé àwọn hóró ẹ̀jẹ̀ funfun wa. Àmọ́ kí a tó sọ ojú abẹ́ ń kò, ó yẹ kí a bìrà wá pé kí ni àwọn hóró ẹ̀jẹ̀ funfun gan? Iṣẹ́ wo ni wọ́n ń ṣe fún àgọ́ ara? Àti pé báwo ni ó ṣe wúlò fún ìlera tó? Àlàyé rèé o. Hóró ẹ̀jẹ̀ funfun ni irú ẹ̀jẹ̀ tó ń ṣẹ̀ láti inú wóóró eegun àti ti bí àṣùjọ hóró ìsun títòrò nì tí a mọ̀ sí lymph. Iṣẹ́ tí wọ́n sì ń ṣe ní àgọ́ ara kò kéré rárá, nítorí àwọn ni wọ́n ń dojúkọ àwọn àfòmọ́ jẹranjẹ̀dọ̀, àwọn kòkòrò jẹgunjẹran àti àwọn ọlọ́jẹ̀ àtànkára pátá. Bíi àtíbàbà, ìdóòlà ni wọ́n jẹ́ fún gbogbo àìsàn tàbí àrùn tí ó lè gbógun ti ìlera pípé. Orúkọ míì tí a lè pe hóró ẹ̀jẹ̀ funfun ni hóró òkè ara. Wọ́n sì wúlò fún àgọ́ ara lọ́wọ́ ìkọlùkọgbà àìlera pátá. Wàyí o, àwọn ohun jíjẹ wo ni ó wá lè mú kí okùn ẹ̀mí hóró ẹ̀jẹ̀ funfun wa ó nípọn bíi tàwọ̀ erin? Wọ̀nyí ni àwọn oúnjẹ tí ó lè mú kí iná ẹ̀yà òkè ara ó jó àjóròkè. Lára ìpele oúnjẹ, èso, ohun mímu tàbí àwọn èròjà atásánsán ṣàyẹ́rí tí ó lè ran hóró ẹ̀jẹ̀ funfun lọ́wọ́ ní àwọn èyí tí ìpín vitamin C wọn pọ̀ dáadáa. Ìyẹn oúnjẹ tàbí ọbẹ̀ tí a sè pẹ̀lú ẹ̀fọ́ amúnútutù, ewé ìyèré tàbí àwọn ẹ̀fọ́ míì tí ìwọ̀n vitamin C wọn pọ̀ dáadáa. Ní ti èso, gbogbo èso olómi ọsàn dídùn àti kíkan pátá ni ó wúlò fún ìsọ̀jìká hóró ẹ̀jẹ̀ funfun wa sókè. Ohun mímu tí a fi òdòdó ìṣápá pupa sè yẹn náà dáa. Tíì koríko ọba náà kò ṣàìdáa lọ́pọ̀lọpọ̀, nítorí pé wọ́n máa ń dojúkọ àwọn àwọ̀ká kòkáǹfààní nínú àgọ́ ara, ní èyí tí ó lè ran hóró ẹ̀jẹ̀ funfun wa lọ́wọ́. Ata tàtàṣé pupa àti àwọn èròjà atásánsán ṣàyẹ́rí bíi ataalẹ̀ pupa, áyù, èso ìyèré, kànáfùrù, òrìrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà dáa gan. Gẹ́gẹ́ bí àbá, a kàn tiẹ̀ lè máa dá se ọbẹ̀ olómi ata jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọbẹ̀ olómi ata tí èròjà rẹ̀ pé pérépéré, èyí tí a fi ẹja ọlọ́ràá sè pẹ̀lú ewé efinrin àti ewé ìyèré, kí a wá fi ohun mímu òdòdó ìṣápá pupa lé tàbí tíì koríko ọba. Yàtọ̀ sí èyí, ohun mímu wàrà tí ò ní ṣúgà, ìyẹn yúgọ̀tì náà dáa púpọ̀. A lè fi oyin ìgàn tàbí làbídùn gbẹrẹfu sí i bí ó bá fẹ́ kan jù. Ìmíì lára àwọn èròjà aṣaralóore tó ń ṣàtìlẹ́yìn fún hóró ẹ̀jẹ̀ funfun àti òkè ara ní èyí tó ń ṣiṣẹ́ ìmúbọ̀sípò àti ìṣedéédé àwọn àsopọ̀ ara àti ẹ̀yà ara gbogbo tí a mọ̀ sí zinc. A sì lè rí èyí nínú àwọn oúnjẹ olókùnbóòkè, oníkarahun àti onípẹ́. Àwọn ẹja ọlọ́ràá gbogbo náà kò ṣàìwúlò fún hóró ẹ̀jẹ̀ funfun wa, nítorí ìpín omega hẹ́tà tí wọ́n ní. Àwọn bíi ẹja aláràn ọlọ́ràá, ṣáwá ọlọ́ràá, sàbálò àti kòté ọlọ́ràá. Ìpín omega hẹ́tà yìí náà wà nínú ẹyin adìyẹ.
níyìí ni a ó fi àmì ìdánidúró sí fún sòní. Ìlera wa kò ní dìnira o, àjíǹde ara yóò máa jẹ́. Ó dàbọ̀.